ọlọ́jọ́ ìní jẹ́ Olúwayẹmisí Òbáyàgèlè orí ẹlẹ́gàn òwú tá a bá rẹ́ni tó fẹ́ mí àdó màkúrú jẹ́ kó yé wọn wípé Olúwa bá wọn ló ṣe ọ́ lógo. ọmọ ènìyàn bá tóore fún ni wọ́n lè máa ṣe Èdùmàrè ní fún ni láyọ̀ kì í bá ní kalẹ̀ kí lọ́mọ aráyé lè ṣe fún ni lójú kí wọ́n fẹ́ ni lójú ẹni. tá a bá pẹ̀yìn dà tán kí wọ́n máa mú tònítọ̀ lásọ màmá rọ̀ kí báàdì kò sóhun tá a lè fi ṣàfiwé oore Elédùmarè nínú ayé wa. ọba tó dọ̀ sí títí dọjọ́ òní ìlú ọ̀tẹ̀ táwọn ọ̀tá ń lù Olúwa ọba ni kò jẹ́ kó dún. ó yá ọlọ́jọ́ ìbí bá mi ṣẹ̀rù ọ̀tá kó o sì tún dá wọn láyà. ènìyàn tó bá wà ń bẹ láyé tó ń bẹ láàyè kí ló wá yẹ kó ṣe? ọpẹ́ ń lókùn kẹrù ó dá. màmá Olúwagbémiga mo wá ń bá ọ̀pọ̀ ọ̀nà pẹ́ nítorí ọjọ́ òní ọba tó pa ọmọ látọdún èṣù wá òrè ọpẹ́ ló tọ́ sí ọ lẹ́nu. màmá Fawaz ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní jẹ́ ọmọ òkú ọkọ òkú aburú òṣèlè lórúkọ ọ̀pọ̀ èèyàn ló sùn lálẹ́ tí wọn ò sì lè jí mọ́. màmá Khalid ọjọ́ ńlá lọ́jọ́ èní jẹ́ Olúwa ò fọjọ́ òní pa wá lẹ́kún ọpẹ́ ńlá ní Olúwa. ọlọ́jọ́ ìbí ìwọ dára ó tún wá rẹwà lóbìnrin Sùlámọ́ọ̀nù ọmọ Àjàó mo fẹ́ kó yé ọ wípé aya níní ṣe é gbéraga ìyàwó dùn yọ̀bọ̀ láàrin ọ̀dẹ̀dẹ̀. èèyàn tó bá wá sọ wípé obìnrin ò jẹ́ nǹkan kan ẹni kó bèrè lọ́wọ́ àwọn àkọ́bó ti rí níbi èmi bá panu délé ojú akọrẹ lọ́wọ́ inú àsìkò àkóró. Sùlámọ́ọ̀nù iyọ̀ lóbìnrin jẹ́ nílé ọkọ lọ́kùnrin bá lówó lọ́wọ́ tó gbajúmọ̀ ó tún jẹ́ tí wọ́n ṣe bàbá ṣàfún Olúwa rẹ̀ ò bá láya nílé wọ́n á sọ wípé kò wà responsible lọ́kùnrin. ọlọ́jọ́ ìbí bàbá ìdààmú ló ní kí n kí ọ ọkọ ló ń celebrate aya. iná tí wọ́n bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún ẹyẹ lásánlàsàn òun ni wọ́n fi ń sun. àyíká odó wọ́n ti ní kò lè podó àlọ́ká ọlọ wọ́n ti ní kò lè pọlọ. ọlọ́jọ́ ìbí wọ́n ti wá dàgbàdo oníǹgbò ekúkékú kan ìlú ìlú ọpa wà ní boró tètè ká má mọ bí a ti bí ni lọ́mọ. ìwọ lọ́mọ èsìyẹ́ ọmọ eléré àjọbọ ìwọ lọ́mọ baálẹ̀ ìwọ lọ́mọ àwò ìwọ lọ́mọ òlẹ́sìn nílẹ̀ bóyá òun tó dé ìwọ lọ́mọ iwájú lọ́lá ìwọ lọ́mọ bíntín lọ́mọ aráyé fẹ́ ní mọ́ ìwọ lọ́mọ òrìṣà ńláwẹ̀ ìwọ lọ́mọ àgbàdo ìwọ lọ́mọ àgbàkara wọn. ìran bàbá ti yín ni wọ́n mọ àgbàládé òkè lẹ́gún ìran bàbá ti yín ni wọ́n mọ òdìdé bá ń bọ̀ ìwọ lọ́mọ àjàyè òdìdé olú oníkànga yìí kan ìwọ lọ́mọ omi oṣù rẹ̀dà. a kì í ṣe mọ̀ wọ́n lè béèrè wípé alẹ́ ni tó kọrin ìṣètì ẹ̀yìn ẹ má fòjó kodo ẹ má fòjò kodo ẹ sọ fún wọn wípé délé ọmọ bá ń kọ́lé ni.